lu dabli la da gbe korin lo jibo dabli la ya la bi okunle kunle amati gbe la te ko lati Nigeria o sa o se kunle o alambo ninu island ala bu ese erin la mo ati desi lu island a jibo la bella jewa o se wale o ma rin se kan la won la bi pasuma ala je street journal mi awo la gata ati degun loko so ati bobo loko so omo shitu mi awo la gata modola pa wa la bi ose awon na gbe wa lati ko lati Nigeria wa bi o Dublin ayo asna to dagbo korin ẹyin tẹ̀mí làkàtà ẹyin bá wọn sí àmà wà nílùú island mo kí gbọ́gbọ́ yàn lá bí ó ẹ̀dá ìpẹ́ ẹ̀kọ́ àmójúwà òkun lọ àti dé sí ìlọrun bá wà sẹ́ wọ́n ti ròyìn yín ti pẹ́ pàṣọ wọ́n lẹ́ lọ́wọ́ lápò gidi gan wọ́n lẹ́ ṣe fàájì níbi ó wọ́n lẹ́ tí ń dúró dé wá o alabi ẹsẹ yade si ilọrun o ba ze mo ri ẹni bẹsẹ o mu fu ilẹ mu fu tahun mi awa labẹ eyan labi wa si oye ojo lapẹ ilẹ mu fu tahun eyan mi ọkọ wa mọ mi ṣaaki o baba dẹlẹ o ka ẹ eyan dita labi o ẹsẹ o ose o mọ fi ojo lapẹ mo ki o osìnkú kalẹ̀ wọ́n jíde ńlẹ̀ fásitì mi ọkọ̀tọ́lú ọkọ̀tọ́lá ní wúrà mi jíde o èèyàn kúnlẹ̀ olóyìn alábí o tọ́jú bàbá moses olúmọ̀ọ́sẹ̀ mi àwọ̀ làgàtà èèyàn mi osìnkú kalẹ̀ mi mọ́ọ̀sẹ̀ ńlẹ̀ olúmọ̀ọ́sẹ̀ o àwọ̀bá sí àmàmà o olúmọ̀ọ́sẹ̀ mi àwọ̀ làbàkà òkú ọ̀rẹ́ ẹsẹ̀ tọ́jú yọmí kọ́ọ̀kì ilé yọmí kọ́ọ̀kì ọkọlẹ̀ nìkan tọyìn bá wà lábí àmàmà yọkúnlẹ̀ ilé bàbá dá mi omi o àwọn tèjì rẹ mi táìwọ̀ jamani òṣègùn èjì rẹ mi táìwọ̀ òṣèwọ̀ tọ́jú bàbá kanuru òṣè prince of kọ́ọ̀kì o lẹ́ onúrun dìnyẹ o ìlú dabli làtàgbẹ̀ nkọ́rin ọ̀gá bí baka no be tode o bola robo akakako idonte paso egba no be tode ti bola paso lawa ti nbe loke paso nbe niwaju no be tode o ati wa ti pe ti pe no be tode o ataya lalu mole no be tode o ẹgbọnà ọdọlẹ nkúnyà ọdọ ní nkúnyà o ọdọ ní nkúnyà everybody ló mọ bọọlù ọmọlù lọta ìtẹnu bọrin kọmọrá ẹ pàrọnù ẹ o láì fọrọ ogún iṣẹ tí mo gbà náà nù má náà nù ẹ iṣẹ tí mo gbà náà nù. orin alábí pàṣùmá ṣẹlẹsẹ ariwo gèmà kọlá ẹjì jẹ o àgbàdo lómi nínú kípa pariwo àgbà fífò ṣẹun ló máa ń jàǹfà wálé kú ká ẹ mọ ṣẹun lẹbọbọ wẹlísì mi wálé ọkẹ ń jìnnà mẹta omi wálé o ilé wẹlísì wà látà ọṣẹ wọn ṣètọjú mọ fìdí ń jọjú èèyàn tọlú mọ sẹmí àwọ làbáìkà ọṣẹ wọn ọkù kalẹ rashidi alọ́wọ́ jẹun rashidi ṣáàdó ọmọ mi alábí mi wẹ́ẹ́sẹ̀ ọmọ jẹun rashidi ṣáàdó rẹ o àwọn tọ́ṣọ́dì ní nàìjíríà lẹ́ rashidi ṣáàdó òkú kálẹ̀ṣẹ́ òfàúsà tó ṣeun ẹ̀fẹ̀lẹ̀ ilẹ̀ mọ́mọ́ fárúkú báńsá mọ̀dá ní fárúkú yí ẹ̀fẹ̀lẹ̀ o ìyá gbogbo wà ní ẹ̀ ọ́ báńsá nù yí ẹ̀fẹ̀lẹ̀ o mọ̀dá bárúkú tọ́jú àrísìkì ńlẹ̀ àrísìkì mọ̀ yá ṣáà ò ní rísìkì ò ṣeun ara
I want you to tell me. I love the cool color. My daddy didn't go. My daddy didn't go. O je mo dade ni ke o ile mo dade ni ke ku ka o se won e ba ntoju to yin dada e toju to yin dada lele di kan to yin mi na o farabi omo ya dola fun mi jiba lele di kan to yin o le di kan to yin eyan la bi mi wese o I want you for me, me baby, oh. One joy, joy, love, I can't love you, pass, oh.